kalẹ̀ ṣáájú kẹ́yìn tó kó nínú tó yẹ kí gbogbo wa ká mà nípa rẹ̀ ni ọ̀nbẹ nínú àwọn èèyàn tó ṣe pé ó ti fẹ́nu sọ ipò òun ó ṣe dáadáa fẹ́nìkan ṣùgbọ́n tó ṣe pé ikú pa lójijì ẹni tó ti wá sọ pé òun ó ṣe dáadáa fún yín òun wá wá wípé ẹ̀gbọ́n òun àbúrò òun nígbà táwọn ń sọ̀rọ̀ níjọ́ ni ó ṣàdínkù òun ó ṣe nǹkan báyìí fún òun ǹjẹ́ ààyè àti ṣe nǹkan yín fóun wa wàbí nínú dúkìá rẹ̀ lẹ́yìn ikú rẹ̀ àwọn ò lè láǹfààní àti ṣe nǹkan yín fún ọ nínú dúkìá ẹ̀gbọ́n rẹ̀ tàbí tàbúrò rẹ̀ nígbà tó ṣe wípé kọ̀kọ́ àkọọ́lẹ̀ wípé tí mo bá kú ẹsẹ̀ nǹkan báyìí fẹ́ni báyìí ẹni tí wọ́n bá sọ àsọọ́lẹ̀ rẹ̀ bóyá kọ̀kọ́ọ́lẹ̀ àmọ́ sọ fáwọn èèyàn kan pé tí mo bá kú ẹsẹ̀ nǹkan báyìí òun náà la lè múṣẹ. Eléyìí máa wá ń fa ọ̀pọ̀lọpọ̀ ìbínú ìbànújẹ́ fáwọn ẹni tó kù bá fìílẹ̀ wípé kẹ́sìn máa wo nǹkan o tí ì bá ṣe pé pupa bó ti ṣe páàmù òun ọba láǹfààní sí nǹkan báyìí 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 látọ̀dọ̀ rẹ̀ ṣe wá fẹ́ tìtorí ipò ti kú ẹ fẹ́ dùn mí láǹfààní yín nu ẹ̀yin gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ bá wọn mójútó àti pín ogún ẹ̀yin ọ̀lẹ́tọ̀ọ́ sáti mú nǹkan kan nínú dúkìá rẹ̀ ṣe nǹkan tó lòun ó ṣeun nígbà tí ò ti kọ àkọọ́lẹ̀ rẹ̀ kò sì ṣàsọọ́lẹ̀ rẹ̀ lọ́fàá ló fi yẹ ká mà nípa àsọọ́lẹ̀ ṣáájú gbogbo ẹ̀ ká mọ̀ pé nígbà tẹ́nìkan bá kú ààyè ò sí fún wa kó tó di pa kú ká ti pín dúkìá wa fẹ́ni tí ó kù káwa náà tó lọ kọ́ wa ránṣẹ́ pé lọ́ọ̀yà rẹ kọ́ lọ fẹ́ wíìlì dúkìá rẹ bó ti ṣe fẹ́ wíìlì dúkìá rẹ òun náà ni pé bí wọ́n ti ṣe pín tó bá fi sáyé ọ lọ báyìí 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 lọ́ọ̀yà rẹ òun àkọ́ àkọọ́lẹ̀ rẹ yọ lẹ ìwé yìí lálẹ́ pa wọ́n máa wá retí pé ń tọ́tọ́ bá kú ni ìwé yìí ó tó jẹ́ jíjá ń tọ́ bá bánu rẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n ti ṣe dúkìá rẹ̀ ẹ̀sìn islam kò gbà bẹ́ẹ̀ ọ̀lọ́ ẹlẹ́dàá wa òun ló ti pín ogún oníkálukú bí pínpín rẹ̀ ó ti ṣe jẹ́ lẹ́yìn ikú rẹ̀ kò sí lọ́wọ́ tiẹ̀ bólúwa ti ṣe sọ pé kí wọ́n pin ni wọ́n gbọ́dọ̀ pin ìwọ kọ́ ló dá dúkìá ara rẹ pín fúnra rẹ torí ẹ̀ nǹkan tí wọ́n kàn lè ṣe o ni pé ìdákanu mẹ́ta gbogbo tó bá fi sáyé olúwa ti fi ṣe sàárà fún ọ ìwọ lè na lẹ́yìn ikú rẹ àwọn ẹni tó yẹ pé wọn ò sínkò pé wọn ò jogún rẹ tí wọ́n bá ń bẹ láyé lẹ́yìn ikú rẹ àwọn lọ́wọ́ wa sọ àsọ́lẹ̀ yìí fún àwọn lọ́wọ́ kọ àkọọ́lẹ̀ yìí fún wípé kí wọ́n fún wa ní nǹkan báyìí àti nǹkan báyìí àti nǹkan báyìí nínú ìdákan mẹ́ta tó o bá fi sáyé olúwa fi léyìn ṣe sàárà fún ọ ipò ò lè fún àwọn ẹni tó bá wù ọ àmọ́ kò gbọ́dọ̀ sẹ́ni tí ó jogún rẹ nínú wa torí pé ẹni tí ó jogún rẹ olúwa ẹlẹ́dàá wa ó ti pín dúkìá rẹ fáwọn ààyè ò sí fún ọ láti sọ àsọọ́lẹ̀ pínpín fáwọn ní nǹkan kan yàtọ̀ sí ti ọlọ́hun ni wọ́n gbà torí ẹ̀ ká kíyèsí pé ìwọ ọkàn léwo sùnsùn kó oníkẹ́nìkan wá kọ àkọọ́lẹ̀ báwo ni wọ́n ti ṣe pín dúkìá rẹ lẹ́yìn ikú rẹ kò sí lọ́wọ́ rẹ ìdí nìyí tó fi jẹ́ pé ọmọ rẹ ó sì ọ ṣáájú kó tó di pé ó kú ó bínú sí ọmọ yìí ṣùgbọ́n ọmọ yìí òun lọ́padà wà láyé lẹ́yìn rẹ bó ti ṣe jẹ́ pé kò ní dùn mọ́ ká pérú ọmọ yẹn jẹ nínú ogún rẹ
ai koni dun mo koni kodina ko mo jogun re ni jori ko ma re sani be ni iyawo e to se wi pe iyawo yi o ti ku olodo re o tin lo bi igba die sugbon wo so jade lenu po ko le o so wi pe o fe ma o wa ku o nsin be laye leyin re o leto si ko jogun re tori pe ni to ku ko ni obo ko igba ti wo nbe o kuna lati ko ona wo wa le ni ko fi bo ko eleyi tuma si pe won jogun re nitori pe Allah so pe won leto lati jogun re tori e awon eni to le so aso le fun to le ko apo le fun ko gboro jo kan ninu eni ti o jogun re a ke ko apo le fun baba wa mama wa oma wa nigba to se pe baba o jogun oma iyo o jogun oma omakunrin o jogun yo jogun eni to ku be ni oma binrin no jogun baba re to ku o gboro ko apo le seni to wa nipo pe yo jogun re tori annabi Muhammad sallallahu alaihi wa alihi wasallam oni inna Allah qad a'ta kulli haqqin haqqa fala wasiyata liwarith Allah ti fun gbogbo eleto leto re aye asotele asole akole kosi feni ti o jogun re eleyi na si ni intenu gbogbo awon olumes Islam to ko le lori ike ko si aye fun wa lati so asole ike fun nikan ni nkan kan ninu nkan ta ba fi saye lokin igba te nikan ti ba tin be ninu awon eni to se pe won o jogun wa a ki se ma to ba ti o wa lo se si koru apole hun ike fun ma mi lagbaja ni owo mi bye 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 yato sawon ma yoku won o ni fun o nitori pa nabi sallallahu alaihi wasallam ola agbodo sasole ru re feni ti o jogun wa aya fi ti gbogbo eni ti o jogun ba fowo si tawon ba fowo si kosi wahala nbe temi ba ti gba kun oyan mi je kosi wahala nbe iwo lo gba pe kun oyan je o le gba ko tinu re wa pe kun oyan je ko ma wa pariwo ko re nikan sanu re tori pe wa lo gba pe kun oyan je eleyun je bo ti se je tori ti baba ba je iko pa ko le ipo ma mi lagbaja mo je lowo bye bye ti mo ba ku efun lowo re ti o ba si eri to muna doko to fi han wa daju saka ike baba yi je omo yi lowo a ni sanwo yi fo ma o nitori pe baba wa npo eni ta n fe sun kan ipe se lo fe ko inira ba won yoku ko fi le ba so ma yi lanfani lo se paro ipe o nje lowo o se se ko je pe omo yi wulo fun ti awon omo yoku lo omo yi se ran lowo fun ti awon omo yoku lo lowo a fe ki nkan ti o kan gun sohun ko ru gogo gaju ti awon yoku lo lo fi wa pa niro ipo nje omo lowo nigba ti ojo omo lowo a ni fo omo lowo yun afi ko je pe eri to muna doko wa to fi han daju saka ipe baba yawo lowo re ninu awon asise ti o ye ka se ona ni pe ti mo ba ni nkan kan ti mo fe ko apole re ike kun o se leyin ku mi mo gbodo ri daju pe mo ko saju ko to di pe kude e gbodo lo lara nitori pe to ba fi le lo lara ojiji ni ku ma wole mu yan gbogbo eni to ku opolopo ninu awon opale ma de ku ojiji ni ku wa mu wa lo nijo ti toni kaluku wa na bade ojiji ni o mu lo la nabi Muhammad sallallahu alaihi wa alihi wasallam ni won se so fun wa ninu egba wa ile ti al imam al bukhari ati muslim gbe jade yake ma haqqu mri'in muslimin lahu shay'un yusi fi يبيت ثلاث ليال وفي رواية يبيت ليلتين إلا ووصيته مكتوبة عنده وسنو تطفسي مسلمي إيكي كونين ككتوفي سواسول لولي كواسون جمتا
egba wa kan ni leyin re ko sun orun jo meji lai je pe asole re un o ti wa nki ko le lodo re leyin to ti ronu po fe so asole kan o wa ko le leyin re pelu jo meta o ko le leyin re pelu jo meji ko sinu toto si o lati se tori pe ku ode lojiji nkan to lero po fe so asole re un to ba ti ko akole re ko si be nikan se ma de ko de ko pe nikan mu se tori e Abdullah ibn Umar radiyallahu anhuma oni lati jo ti mo ti gbo san tan nabi wa Muhammad sallallahu alayhi wa alihi wasallam ti won soro yi bayi oru jo kan okoja kin si je pe mo gbero lati ko lati so asole nkan kan lai je pe mo pa ko le re orukan le koja man lo tori re iwo na niwe kan to npa akole re si asole re ibi to ma pa akole re si iwe won wa pelu re yo wa ni bi rori re ibe lo ma ko si wi pe mo ti mo ba ku o ese nkan bayi ese nkan bayi yalla nti mo nfe ke se leyin igba ti mo ba ku o ni se pelu owo abi o ni se pelu owo ameleyin ku mi mo nfe ke se iwe won wa lowo re o ko sibe gbagada gbagada iwe iwe akole asole mi ya mo wa labe busun re o wa le semi odun kan leyin re o le semi odun mewa leyin re o le semi ogoji odun leyin re o le semi ogorun odun leyin re almuhim gbogbo ojo to ba ti gbero ipo fe ki nkan kan tun wonu asole re o tun lo siwe re o tun ko be o ma safihan ojo to ko tori ko le ba ye awon ma re ateni jo ba seku leyin re ipe wo lo nko akramakumullah o se se ko je pe nkan kan ti wonu akole re ko pada tun daro ipe nkan yen o fe ko wa nu asole re ma o fagile o sun bo wa lo pe mi mo fa mo pada fagile bi ko le ba yi eni to ba ka won mo ro pe nikan lo pada mu we leyin ku re tin fagile leyin tin kankan to fe so asole lori e ko wa sun run ajo meta leyin re lai je ko ti wa lapole ko to si muslimi ko ni kankan to fe so asole lori e ko wa sun run ajo meji lai je ko ti wa lapole lodo re Al Imam Al Bukhari ati Muslim lo gba wa anu awon oluma es Islam ko lori pe ke se gbogbo alojoran lori wa ikikako akole lori asole kan saju ko to di paku ngba ti se pe boya nkan kan nbe ti won fun wa so ti won fokan tan wa lori e tan pe pamo si wa lodo teru nba wa pe ngba ta ba ku enikan ma ninu awon malebi wa pon gbe nkan yi pamo si wa lodo ki eto eleto ko ma ba di pe owo mi ko ma ba di pa wa tatara re awo gawo ko sin kankan ta pe pa ma si olodo ki lo fe pa pole si makene lokin igba ti ba ti se pe oje gbese gbese tu gbese to je yi bayi ko je nkan ta won eyan ma ipo je eni jo je gbese ki lo fe pa pole si kesi se pe won gbe nkan kan pamo si olodo lai je pe won fe leri si o bukata lati ko akole o si lowo kankan to fe fi ko akole pe se nkan bayi ese nkan bayi ese nkan bayi ninu da kan ninu meta dukia mi leyin ku mi fa won eni bayi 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 ninu da kan nu meta kesi eyan lasan lo le ko akole pe kon fi se dada si o le pe da kan nu dukia mi fi commerce lasi kakiri ida kanu meta dukia mi e fi gbe kan ga kakiri ida kanu meta dukia mi e ma e le fi se ile okan ninu awon ile mi tin pa owo gidi e jo je ko ni da kanu meta eleyi ti mo so asole lori e ma commerce lasi pelu owo ti leyi ba npa titi aye raye e ma gbe kan ga fa won eyan bi ton ba ti bukato mi titi aye raye e ma mu ninu owo yun
e ma fi toju gbogbo alai loko toko ku ma lowo titi aye raye e ma fi toju awon omo orukan titi aye raye tori pe ile yo ma pawo na ni ni gbogbo gba so eleyi o tun ma se pe ise rere otan bo je pe iwo ti lo ku olaye wayo aye ki gbogbo muslimi ko sa kesi nkan tin bo yi aye ki gbogbo wa kapo akole lori awon nkan tin bo yi baba lowo baba ma lowo aten to lowo aten ti o lowo ori ti e mu nbe alakoko unna ni pe gbogbo en ton ba je gbese e ko akole re o e ko akole re turpa nabi muhammad sallallahu alaihi wa alihi wasallam oni ta ba fi leku emi muslimi nafsul mu'mini emi mu'mini marhunatun bidaine hatta yuqda an wo fi dogo sara awon gbe sara gbese re koni ni itusile ori gba tan ba to ba san e ko akole mo je lagbaja lowo bayi mo je lagbaja ni nkan bayi e ko akole wal wadaa awon nkan tan ba ko pa ma si olodo awon tan ko pa ma si olodo ko akole re nitori wipe ti ku ba de gbogbo n to wa nile re gbogbo n to wa ni kapa re saju ko to gbaja ni nkan bayi mo gbagbe lati tun pa kole n to ba je wo na lowo tori ka won eni ti o jokun ro le ba lo bere re mo gbagbe lati tun pa kole awon eni ti wo na ba gbe nkan pa ma si lodo nitori ka won eni ti o jokun ro le ba gba ko le ba kun kan ti won fe jokun emi ti lo bayi ninu to kole ti si oluwa lokan soso ninu josin odo wo yin o ka si di sunna nabi muhammad sallallahu alaihi wa alihi wasallam mu odo wo yin o iberu allah odo wo yin o ka si ri pe e ku ayafi ni muslimi odo wo yin akole leyi olowo olowo okole so fun wa awon malabi re at tauhid e mojito didi sunna nabi muhammad sallallahu alaihi wa alihi wasallam mu e ma fi sawada iberu allah e ma fi dowo eke e o si gbodo gba ipe ke kukuro laye ilai je muslim eleyin benu to pa kole re eleketa o pa kesi won ninu akole re ipe ti mo ba ku o gbogbo lana ti sunna mu wa ipe kun o fi sa yen ni to ku ina ni ke to ona ti sunna mu wa ipe ke gba lati bomi male ona ni ke to to ba ro yin lorun lati ri ile eyi je gbe lori te to je ibi te ti le pe koro ibi te gbe mi si oni ke se o sare ta gbe pe koro re oni ke gbe fun mi ke se te kan gbe te bole loju toro te gbe mi sinu e rara e bole loju toro e ma gbe lole e ma gbe lole e ma gbe lole ngo ba dele dada e wa sese pe koro ibi te gbe mi si lona ti o je ipe eyin ni nko si yin leyin gba te ba gbe mi si sare e wa mu block eleyi ton fa ma se ton fa ma se eyin mi le fi di ke se pori mi le fi di abegbe mi to bo ti se saso lenu papa julo nigba ta ti ma pe awon eyan ni ma nipa ilana ti sunna mu wa nipa gbogbo nkan lawujo to n gbe ese bi wa se se ko le ba ri bi se ri on la saburuku ti won daka won mo nkan kan nipa esin won ifenu ati odo ni won gbe ka so aso leun feni ti o ku nitori kon le ba sion ni ibamu pelu sunna nabi wa muhammad sallallahu alayhi wa alihi wa sallam alakan amfe ipe ko pa kesi ani ti o ba ku leyin re fife ta nsin fe eleyi fife to ni agbara ni pe ko pa kesi won ipe ko jina si gbogbo nta won yan ma se ladadale nipa oku leyin gba to ku ba ku gbogbo adadale pata ton ma se won gbodo dan kan wo leyin ku re
eni ko agboro ti tori poku ko a je pe ngba ton ma ngbe olo si sare won ma dawaka won ma tanra won je won ma tanra won danu o gbe foto lowo won wa won la won se dikiri won le kijo male loju titi won ma tanra won je koda te ba gba tiketi pa le janna ni lo tara se be si wa dupe nu e ma tanra yin danu e gbodo dan o leyin na ni di sare re won gbodo dan ti oto wo gbogbo nti ese lana won gbodo se bi ke ma gbadura se funra yin leyin gba te ba ti bo male e gbodo se bi ke nikan ma sakuta nle ko lo nsadura si won ma so sinu sare lokokan e gbodo dan wo gbogbo awon adadale bi ka dari latori te ka dari sile eni to ku ka te pepe adua iko e ma mowo wa o ese wo sare ni ka te be Allah fun ko ma ba ri pon tu ko ma ba ri soro e gbodo dan wo bakan na bi ka te pepe adua olojo keta olojo kejo abi olojo keje abi olokoji ojo abi olodo odun won gbodo dan wo o ti so asole gbogbo eleyi lati ko to di poku oko akole re gbogbo n to si so pe won gbodo se leyin ku re won na gbodo lo lati ba won kan se lori eni to ti ku o nitori pe nkan ti won na ba nse ina la won kan o fe se leyin ku re bo fe ko se wi pe iwo wa ko akole kun o ma se ko si tabi sugbon won o se won so pe to ba pe nti oda ni kilode to fi je pe won na ba won se nigba ta won se nta ba ti nigba leyin ku wa atoju aye wa lati ko odo wa wa ka jina si gbogbo nti oda gbogbo palapala radarada ka jina si to ba se fura si pe to ba so loro to ko le ba won oni fe tele nto wi won fe se adada le ina ni ko buruko fi epe kun bi pe gbogbo eni to ba fi le dan wo leyin re oni kije laye to no fi wa bombi to lo nti yo ba ma gbo yenu to ba so pa won no ni di to meje pelu ase Allah oni ka luko sora lati kopa ninu gbogbo aburun e po to so kale ni o le n to ba dan wo ni kije won fe kun to nkia kia o iru eleyun won sa fun kan ti oni ko ma se leyin re tori pe won e gboro kia kia won se ti won le ni bidia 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 yi ina lo ti kole si opolopo lara bakan na elekarun wa so aso tele ninu akole re e ma ranti mi pelu adua ni gbogbo gba e ma ranti mi pelu adua ni gbogbo gba eni re to kuri fi sile laye gbogbo gba ojo kojo gbogbo salawat ni o ma ranti oku re pelu adua e ma ranti mi ni gbogbo gba e meje koje ke nigba to se pe mo ti ku ti pe ni o wa mu yin gbagbe mi be ba gbagbe mi Allah o se ni ti o gbagbe eyin na so eleyin na ni je won gbagbe re se mo pe nigba ta wa npin ogun eni to ku haran haran le ra won eni ti o jogun o ma se won fe gbadukia n to ba ti gba won ti gbagbe eni to ku ta won tatara re jogun tori e ka kole e ma ranti mi pelu adua e meje oja si wi pe ojo ti lo njo lo nti waye o ti lo ti pe jare e gbagbe eti e ma gbagbe mi o bakan ale kefa oko akole nipa tani nti o ma moju to awon ma re leyin ku re o le jenu awon ma na omo to ri po gbon dada omo to ri pe ara re bale dada ninu awon ma re ti Allah ba ran lowo ta awon ma re ba ti dagba ko to di poku awon kan wa nkekeke oko akole pe lagbaja o ninu awon ma mi ko je alamojuto lori awon aburo re kekeke ko si amojuto won won ti se je pe eko won ti won ko yo yanju ko sa amojuto won nipa iru eko to ye kun ni to je ti le yo sun won ko sa amojuto won nipa e to ba ti to lati gbe yawo ninu won ki won duro ni do eni ti o ma fe yawo fun won e to ba ti to ko ninu won ko duro ni duro eni ti o ma fi won loko eni to ba bukata iran lowo ati leyin igbe ni lowo soke ko duro ni duro eni ti o ma se gbogbo e oko akole gbogbo eleyi bakan na ka lo ma
ofin sharia wa ko gba ike te ba ko akole ike kun ofin kankan ninu dukia yin kun fi sowo senikan leyin igba te ba ku leyin pe onitohun osin na jojogun yin sharia ogba kin te ko akole pe kun fun ko tayo oda kan ninu meta ida kan ninu meta pere ona le le ko akole le lori bi ka pe eyan ku nisin eyan fi million meta sile saye million kan in lo le ko akole ike kon fi sowo sawon eni to se ike won oni jogun re teyan ba fi 100 meta million sile saye 100 kan million in lo le ko akole lori re o wa ninu egba woro lati odo Sa'd ibn Abi Waqqas radiyallahu anhu okani ninu awon eni ti annabi sallallahu alaihi wasallam to ti fun ni rodunu bipe won wa al janna lataye bi okani Sa'd ibn Abi Waqqas la janinu wa oni mo sare ni igba ta annabi sallallahu alaihi wasallam to se haji dagbere annabi wa be mi wo ni abewo ti won ma se sala re mo wa so fa annabi sallallahu alaihi wasallam mo ni ru are tin se mi yi bayi o fe jo tolojo mo si ni owo tabua in wa le ni kankan to le jogun mi ni asiko yi to ju ama birin yi lo nje wa fowo si kin fi da meji ninu dukia mi kin fi se sarabi anabi sallallahu alaihi wasallam ni rara bi ka pe million meta pere ina lowo Sa'd ibn Abi Waqqas o wa bi annabi se mo le fi million meji se mo le fi se sara anabi ni rara oni oda idaji nko million kan abo anabi ni rara oni oda idakan nu meta nko anabi ni athuluth wa athuluth kathir innaka an tad'a warathataka aghniya khayrun min an tad'ahum 'alatan yatakaffafuna an-nas muttafaqun alayh annabi sallallahu alaihi wasallam ah ida kanu meta na po ṣugbọn annabi gba wole annabi wa so asoyan oni ko fi awon eni ti o jogun re sile ni olowo oloro olore fun oju ko fi won sile lo losi lo to mo atewo sawon eyan eleyi tuma si wi pe e ma jowo yin na o nitori pe e ti ra mi pe ku gbogbo le lo nfata gbogbo le lo nfata gbogbo mato lo nfata won wa ni baba kilo de ten ta gbogbo nkan yi oni ah oni nje ye ba je le yo gbe fo awon ma yi se ma yi pe ohun na jogun owo lodo baba ohun tori e ka won na o sise kun ori bi se ri ka won na fi ni ti won won fe fi nkan kan sile fo mo kan lati jogun tori e nje yo n ba je le yo won o gbe fo a ni e gbodo dan wo iwon ba nje ba bukata si ina le le ta ninu dukia yin amo pe wa ta gugu e lati fi da won mo loju e gbodo dan wo tori pa nabi ni ka fi won sile lo lowo o lore fun yin ju ka fi won sile lo losi lo to mo a tewo sawon eyan tori e ida kan nu meta anabi gba wole a ko ton labi ofin sharia ke sa sole ike kun fun yan ni nkan to ju ida kan nu meta lo ayafi kawon eni ti o jogun kon la won gba ike kun mu gbogbo nti baba awon ni kun mu kun mu gbogbo nti awon ni ki won mu kun mu gbogbo nto ku ni kun mu igba na la to mu ju da kan nu meta lo tani kan ba sa sole ipe ida kan nu meta dukia mi fun lagbaja ida kan nu dukia mi fun ta medo se mo pe o ti mu ida meji nu dukia nu rara o ida kan nu dukia pere on na la mu ta pin fa awon mejeji a ni mu ju be lo ayafi tawon ti o jogun ti won ba gba eleyi je ba won to ba wa so asole to tun ko akole ike kun fun awon kan ni nkan to ju ida kan nu meta lo ida kan nu meta pere lamu a ni mu ju be lo kotona ko so asole ike kun o se nkan kan leyin ku re eleyi to se pe ese ni
kotona to ba ti so so sapo ara re ni because oko ti mo ba ku e ba mi si ile asewo ile asewo ni ka si ka koko se gagaragan ko se ni ti o lo ngbo ile asewo ba o alai lero o so pe kon ko mo slasi leyin ku re wa ni kon ko le asewo kon ko le oti kon ko le tete a'udhu billahi minash shaitanir rajim agbada danwo bakana eni to ba so asole to ni dukia ohun to nfi sile yi bayo ibi ti awon eyan to ti ma se to ba takuti Allah to takuta nabi Muhammad sallallahu alaihi wa sallam oni kon fi dale a ni pa gbo tori pa nabi sallallahu alaihi wa sallam oni la ta'ata fi ma'siyati Allah innama ta'atu fil ma'ruf ay gboro sini lenu ninu didese inu teleti Allah nikan lati gboro sini lenu al imam al bukhari ati muslim lo gba wa anabi sallallahu alaihi wa sallam anas tafiye wa wa la ta'ata li makhluqin fi ma'siyati al khaliq aw wala gboro si eda kan lenu ni gboro sini lenu to tuma si pe antara re se Allah tori e al imam ahmad lo gbele ijade gba ona kan to gunrege ka so asole saju ko to di paku sara ni to luwa fi se fun wa eleyi teyan le janfani idakanu meta dukia re lati rina leyin ku re eleyi to luwa eleda wa ti o si tun gba ipe ka pin ogun saju ka to yo nkan teyan ba fi so asole yi ture leseri ninu alquran bolu aso ni bi kan iko min ba'di wasiyatin yusi biha aw dai ni bi kan min ba'di wasiyatin yusina biha aw dai ni bo mi min ba'di wasiyatin tusuna biha aw dai ni bo mi min ba'di wasiyatin yusa biha aw dai awon merin olu eleda wa fi han wa bi pe al wasiyatu مقدمة على الميراث الوصية مقدمة على التوريث والإرث أراني قانتا سواليري أنلا قوكو مبا ساجو كتو ديكي أكمي أغن بفكو سيكي ألو أسوكو من بعد وصية يوصي بها أو دين ننو أنا مرنيو أسوتل لوتي سواجو بسي شما علي ابن أبي طالب radiyallahu an oni beni anka ninu alquran polo an so pe leyin aso tele tabi gbese leyin aso tele ta yo abi gbese ta san ila to sorogun oni won ti wasiya siwaju gbese ninu alquran musiriyan sallam to gbe gbese ti o ku je in lo kokko san saaju ko to di pe won mu in to so aso le re ninu dukia re beni eleyi to luwa so ninu alquran to luwa so bo ti se so yi be nani sugbon won ni se ni Allah lo ti wasiya si waju gbese nitori pe awon ni jo gba wasiya dada la fe se fun wa ke si awon eni to ku je lowo a si mo pe gbese ohun ni to ku ba wo sare ti won ba san fun emi re won o fi dogo sara gbese re koni nisimi saju ko to di kon ba san gbese re sugbon wasiya dada lasan to fe se fun wa ni pe en ba lo won se dada ti o ba pada se ma won emu si tori e la nabi se ti gbese sisan saju mi mu wasiya se tori e oluwa ti wasiya si waju gbese nitori ka ma ba mu eto awon eni ti won se wasiya fun ka ma ba mura ka ma ba so pa ni fun wa sugbon lododo ta n ba n pin ogun a ma n ti gbese siwaju wasiya leyin igba ta ba san gbese tan lasese wa san in to ba se wasiya re ko to wa kan pinpin ogun barakallahu li wa lakum fil qur'ani al-azim wa nafa'ni bima fihi wa nafa'ni wa iyyakum bima fihi min al-ayati والذكر الحكيم أقول قولي هذا وأستغفر الله العظيم لي ولكم فاستغفروه إنه هو الغفور الرحيم
الحمد لله وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد يحيي ويميت وهو على كل شيء قدير وأشهد أن نبينا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا وبعد فاتقوا الله عباد الله يقول الله عز وجل يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون عباد الله نناوى أصطلع إليه تسيك بي قطع كيف مسلمي صرورة أناني كي يجيك بي إياس أصطلع ولكي بقبوهم oni kan lo fun nikan gbogbo owo ohun ni kun ko fa won kan gbogbo owo ohun oni kun ko fa won ko kan gbogbo owo ohun oni kun ko fun igbema kan to se pe nse ko kari ati se toju awon omo orukan ati se toju awon obirin alai loko e to se pe nse ko kari ati ma komo slasika e to ngbiyanju ati ma salaye esin fa awon eyan ko le ye won ko wa ni kun a ko gbogbo owo re fun al madina center lẹyin gba to ba ku ko to labe ofin sharia Madina center ma se family re on da bi baba bi ya re on da bi omo re rara o tori pe gbogbo owo to ni kun ko fun won ko to se ba nabi Muhammad sallallahu alaihi wa alihi wasallam o ti so pe ko fa won ni jo jokun re sile lo lowo o pe oju ko fi won sile lo loshi lo ko ma wa tewo sawon eyan tori ida kanu meta lo le kakole ru re o le kakole pe ki won lo fun awon kan to se ki won sise ati tan islam ka ni ida kanu meta dukia re leyin igba to ba ku ko si nkan to buru nu eleyun ama to ba ti ju be lo o buru ninu asise oni ko kakole ipe ni to ba ku ida kanu dukia re ki won fun musu re musu ba o eleyin be nu asise eleyi to se pe walhamdulillah odo awon ti se muslimin ru re wa awon oyinbo awon ma saba se will nkan ton ba ni laye leyin gba ton ba ku o le se will re faja re o le se will gbogbo dukia folongbo re o le se will gbogbo dukia fokan ninu awon nkan to se pe insin gege bi eranko oto labi ofin sharia awon eyan abi nkan kan to se pe sise re yo wulo fun awon eyan anfani ro ma lo bawo oni won ma se wasiya fun because so pe gbogbo bi te ba ti ri ti afara ba ti da e ma mu ninu da kan meta dukia mi ke ma fi kwafara mi fun wa referi o ba gba muslimi o ba gba o ma gbalada bakana ninu nkan ti otoko sasole lori iru re ona ni ko sasole wi pe to ba ku o ma re lagbaja ku o fun ni nkan bayi a ni fun nitori pe o ma re lagbaja yen o nbe nu eni ti o jogun re bi ka pin obi ma meta omokunrin meji omobirin kan o si fi yawo kan sile saye gbogbo dukia re to fi sile o lobi o ni baba o ni iya to fi sile saye iyawo re atoma re meji ton jokunrin atoma re birin kan awon na la pin dukia yi fun o wa so pe omo mi alakoko to je akobi mi e fohun ni million mewa ninu dukia mi ani fun ni kobo mewa le si tawon yoko nto ye kokunrin ogba lo na ogba nto ye kobirin ogba lo birin ogba amo pe mo sasole ipe akobi mi e fun ni nkan bayi okan sodanu ni ai sasole e fun enikan ninu awon eni to jogun mi ni nkan kan ninu dukia mi yato si nti Allah to ni ka fun wa nigba ta ba pin ogun ninu awon asise ohun na ni koje ipe iyan mama iyan sasole e fun enikan ni nkan bayi
ninu dameta dukia mi nitori pe eyan ti ma wi pe enikan ninu awon ti o jogun eyan oni opada ranfa ni ngba because o ipe ti mo ba ku ida kan nu meta dukia mi e fun oko ma mi lagbaja nigba to ti ma ipe ton ba fi le fun oko ma re yun ni nkan to ni kun fun odo ma re ni nkan o tu pada pada si a je pe oda bi ogbon kokoko gbodo oko ma ko le ba pada bo si owo ma ani fun aya fi ta ba ri eri daju to fi han wa wi pe o se be ni tori pe o fe tatara re si oma birin re lanfani ka lesi anfani tawon yoku ori ninu dukia re bi ka pe oko ma pupo lo ni gbogbo awon oko ma ina lo ni pon fun ninu niru owo to ni pon fe leyi a si ri ipo se be nitori ko le ba je pe owo yen yo pada pada sodo awon ma re birin ṣugbọn se lo se be nitori pa fe fi ran awon oko won lowo o ti fura ma lati gba to ti wa laye bi pa awon oko yi bayi eku kaka ina ni won fi nri ina ni won fi nri nkan ti won ri lo n ti won ri na o wa fe ran awon lowo leyin ku re ko si nkan to buru nbe bakana ninu ti o tun to ko se wa si yaro re una ni ko so yi pe to ba ku o kon pe ka to ti meta kon lo gbe fe ni bayi kon fun e kon mu elede meji la kon fi fe ni bayi a'udhu billahi minash shaitanir rajim awon kan to lu wa se lewo gbogbo lo je pon lo fi so aso tele to ba so aso tele ru e o kan so sapo ara re ni ko to ka muru re se ko to ka muru re se o gboro sa so le igbe ti mo ba ku e ma sunkun ni e ma gbara dale e ma sunkun e ma gbara dale e ma kigbe aro o gboro so ru re o muslim o gboro so ru re ta n ba sunkun ta sira won labara ta ma kigbe aro ta n fa so ya mara won lorun ta yira won ma titi ti won gbera won dale ki la nfani ti wo fe ri nbe to ba tun so ru re gan o tun daran tori pa nabi wa muhammad sallallahu alaihi wa alihi wasallam uni innal mayyita la yu'adabu bi bukai ahlihi alayhi oku yoma jia anabi ni mo bura won ma fi aje oku latari ku latari ekun ta won eyan re ba nsun lori e bawo wa ni to ba je pe wo lo pa won lase pe esun kun lori mi wo lo pa won lase iko e ma sira yin labara ma gbera yin dale e ma faso ya mara yin lorun e ma kigbe aro e pe ohun lohun aro ori ara yo wu to ba pe wo lo so gbogbo eleyi o ba wa la pade a ki so aso le ru gbogbo eleyi wa yo ka lo ma yin pe eleyi gbogbo wa lo ba wi gbogbo wa pata lo ba wi nitori pe gbogbo wa nbe loni to ba di lola ni sima ipale made igba to ni sima omo pataki pupo matan re danu oni ko si ku loju e ta lo wa ku ti ku wa loju e ko to di poku asiko te yan ba lo na le yan lo ngba to si je pe nikan mo papato to won lo ku o laye lo fi je pe loni ni ko gbodo dola atemi ati wo agbodo ti ni iwe akọọlẹ lori asọọlẹ wa to si ma be ni to si wa ni gbogbo igba ko ma be ni bi irori wa to si to si ni o ti yo si won ti won ti ri nkan to ba sasọọlẹ re opa imeye eyan lo je ni nkan kan opa imeye won lo je lowo opa imeye won lo je ni nkan mi je o ma be labi akọọlẹ nitori pe ti won ba mo po je ati ti won ba je won na ni gbese leyin igba to ba ku wa yo eletanje lo ma tan ra re je eletanje lo ma wo pe ma pa akole un ama lo ba di leyin odun mewa soni nbo lo ma to wa leyin odun mewa soni ki lo ma ti o sele leyin odun mewa soni iseju mewa gan sisin ki lo ma ti o sele ton tan ra re danu
tom ma wa ara re kokole je ni to se ipo ti nipale ma lagbon be osibukata igbe akole re yun keni kokon mo ma nipa re awa ki se keferi to ko to ma pa akole bi won se gbogbo dukia ti won won le nikan gbodo ri ori to ta won ba ku awa ki se keferi eni kale ma tule kori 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 mana kilo kobe ti kilo kobe toju agbodo ri kilo kobe teni teyan agbodo gbo npa re kilo kobe opin re kon so pe ha eh ni je ba ku kon fun aburo baba yin ni nkan bayi eni kon fun aburo yin ni nkan bayi eni kon fe gban yin ni nkan bayi be ni so ba ni kon fun ani nkan bayi melo ni ti mo ni kon fun wa ninu je seku melo ni ntumo ni kon fun wa tori pe gbogbo nto le ni kon fun wa kon fun wa nu e na ninu da kan nu meta ni yo ku ida meji ninu meta fa won eni to jogun re so ambas ba si pe ki ani to fe ma gbe pama ki lo fe ma gbe pama je wa ni to si odo re en to ba tule to ba kan to ba foro gbo ko so pe o si le ko ba o si le ko ba in se le ko owo o ti eni abowo temi so se ma pe teyan ba mo won are o se tan lati gboro ni iru awon obinrin to ma se garan garan soko o wa so pe bo le se le ko in se le ko ba je si ko mo gbo lodo iya re se bo wo temi ni mo npa kole lori e in temi si fe kun o se ti mo ro pe yo wulo fun mi ni mo ni kun oko ke so wo ti eni mo npa kole lori e so ile ipataki e si ma ko ni kiko we ti gbogbo eyan mo pe wo lo ko to ba si ko mo buwolu ni ru buwolu ti gbogbo eyan ti da mo pelu re tori pe awon eyan wa leyin ku re ti won la won se ye meji si wo lo ko abi wo ko lo ko so gbogbo nti o ti ye meji ndanu ma fi si o si le je ko teni gbogbo e ta ba te na ta ba te jade e ja tun buwolu ka ko de ti si gbogbo wa ta ma tin tun se ka ma buwolu ka ma ko de ti si eleyi pataki te ba se be e ri pe eyin yo toro leyin ku yin gbogbo awon ni je fi sile leyin ku yin ibanuje oni po fun wa opolopo gba ni eyan ma nku to a so pe owo to fi sile leyin gba ta siro re owo yen on lo bi 80 meje million naira 80 meje million naira o wa sele yi pe 80 meje million naira yi awon ma iyawo awon nikan na ni ojogun gbogbo aduro owo yi oku to si ku o lawon aburo o lawon egbon to je pe gbogbo won pata eku kaka ni won fi njeun loju aye re oun na nbe nu eni tin sanu won pelu toro sisi to ba lo je ipe rubo da won to ku yi oba pa kole ni se mo ke 700 million te ba da sona meta 230 something million ko ba wa nle to fi le tun gbese aye aburo ategban re won yi se Allahu akbar e wo bi oba se da fa won na to eni ofowo re ka million kan ri o wa pa kole pe awon ni ka pun 200 million pere fun awon aburo ategbon yi won wa ju marun lo o wa ni ko pin fun won dogba to ba pin 200 million teyan marun se bi wa na mo yi ti won gba se gbogbo awa ta nse karakata atawa ta nsisi owo atawa ta nsisi osu se gbogbo ana la ni 40 million e wa wo re nla ti oba wole wa ba won e wo ye eyan ti idunu oba wole won latara pa gbesin ye apa kole asole wa amun gba ta ba ti gbesin ye won soro esin o do nbe won salaye esin olorun allah tori e ko gbesin yo pataki ara re na lo fe se lanfani e ngba won salaye esin na fo e lo ni dero re san abi ro buruku to n ba kaye
elo lo san won tun ni ko joko o tun se ti won le o lo ara wa ko so ipe ida kanu meta dukia mi o e tun pin na so na meta mo loju aye re kokko leyin re owo re la fi ko o na loko to ba gbesin yi to ba gbesin yi owo on o kan se wahala lasan o ma se migadi migadi lo se to fi ku o se migadi lori owo awon kan wa gba o ri pe ngba ti wo fi ku fiat longun so awon ma yi bayi ti wo ba ti ku ta iku bayi land cruiser prado la won lo gbe jade ajikile ti o se gagaraga lori titi pe mo lo ja awa ile lo bo lala wa o ko han lara baba yin o lo mo nto seun ele ituma si wi pe eda eyin ti oluwa eleda wa ni ke be lai e lo gbe si aye yin dada e tun ti tataye yi mo nkan to ye ke se ti o wulo fun yin leyin ku yin ara re ni kwakole aso tele re sati mo ko ikekun o muju idakanu meta lo ti o ba to dakanu meta oda o ti o ba to be oda nitori pe anabi tun ni idakanu meta na po ti o ba to dakanu meta oda amo gbogbo bo ti le wu ko kere to ranti awon eyan kan ninu awon ni ti bi joda yin po ti won leto si kun jogun kobo nu owo re lokun igba to fo ma saye ranti awon na ko je pe ninu ipin kekere yun won fa won na ninu re ninu won dun awon na mo pe egbon awon to ko abura awon to lo awon tatara re sanfani bayi olu eleda ko sanu gbogbo wa karanti nigba tan soro nipa so tele ipe okan leleyi ninu nkan to lo eleda fi ran nabi Muhammad sallallahu alaihi wa alihi wasallam ko wa fi ko wa ko wa fi ma wa odo wa wa jamaa ka wa no gbianju nje sin ba tin ko wa ka ma samulo re ma fi dola nitori gba ma ikule ti pa wa ko to di lola hun teyan ba si ti tele eyan pada ni lada re lodo olu eleda wa anabi to wa fi gogo dada yi ma wa tan salaye to fi ko wa oleto lori wa ipe ka ma si asolatu fun tori pe olu eleda wa atawa malaika alapale awon na si asolatu fun nabi Muhammad sallallahu alaihi wa alihi wasallam fa allahumma salli ala Muhammadin wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid wa barik ala Muhammadin wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid wa sallim tasliman katira warda allahumma an al khulafa ar rashidin al a'immat al mahdiyyin abi bakr wa umar wa uthman wa ali wa an sa'ir ashab nabiyyika ajma'in wa an al tabi'in lahum bi ihsan ila yawm al din wa anna ma'hum bimannika wa ihsanika wa karamika ya arhamar rahimin اللهم اعز الاسلام والمسلمين واذل الشرك والمشركين ودمر اعداء الدين من الكفرة والملحدين ومن شايعهم اللهم كن لنا ولا تكن علينا وانصرنا ولا تنصر علينا وايدنا ولا تؤيد علينا واهدنا ويسر الهدى لنا اللهم انا نسالك بانك انت الله لا اله الا انت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يقل له كفوا أحد أن تقضي لنا حوائجنا كلها دقها وجلها سرها وعلانيتها أولها وآخرها ظاهرها وباطنها برحمتك يا أرحم الراحمين اللهم أغثنا اللهم أغثنا اللهم أغثنا اللهم أغثنا اللهم أغثنا اللهم نحن عبيد من عبادك فلا تحرمنا بذنوبنا فضلك اللهم لا تحرمنا بذنوبنا فضلك اللهم لا تحرمنا بذنوبنا فضلك ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وصلى الله وسلم وبارك على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين قوموا إلى صلاتكم يرحمكم الله. الله أكبر. الله